October 4th every year is for Oluwanifemi Precious Joy ọmọ Akínọlá. Happy birthday to you. Mrs. Olúwafẹ́yì Ṣayọ̀ Mọ́mí Joy OK Boutique ló ní kí n máa sọ wípé àrídùnnú mi kó má máa kú léwe orí jẹ́ kó jẹ́ níyàn kí n fi yọ̀yàn kan láàyè pẹ́. Àrídùnnú mi kó má máa kú léwe Olúwanifẹ́mi kí n fi yọ̀yàn kan láàyè pẹ́. Ọmọ alálùbáríkà kó má máa kú léwe kó bá wọn jẹ́ níyàn kí n fi yọ̀yàn kan láàyè pẹ́. Àrídùnnú mi kó má máa kú léwe Olúwanifẹ́mi kí n fi yọ̀yàn kan láàyè pẹ́. Ìwọ ni ayọ̀ fún mi ìwọ tún ní dùnnú mi orí ọ̀ inú mi dùn kó má ṣe bà mí nú jẹ́. Àrídùnnú mi kó má máa kú léwe Olúwanifẹ́mi kí n fi yọ̀yàn kan láàyè pẹ́. Ọmọ ẹ̀ tún ní kí n máa sọ wípé ìwọ lẹni kejì mi ìwọ tún ní ọ̀rẹ́ mi olùbádámọ̀ràn kí n fi yọ̀yàn kan láàyè pẹ́. Àrídùnnú mi kó má máa kú léwe Olúwanifẹ́mi kí n fi yọ̀yàn kan láàyè pẹ́. Happy birthday to you Olúwanifẹ́mi. Many happy returns, congratulations. Ọmọ Akínọlá kẹ́mi ó ṣe púpọ̀ o. Many happy returns, congratulations. Ọmọ Fìyíṣayọ̀ kó bá wọn pẹ́ láyé o. Many happy returns, congratulations. Ìgbà ọdún kan ní ọlọ́jọ́ ìbí tiwa. Many happy returns, congratulations. Olúwanifẹ́mi Precious Joy ọmọ Akínọlá Samuel, happy birthday to you, o kú oríire. Ọmọ kékeré ọjọ́ òun àná rèé tólúwa bá dá sí fún wa. Ó ń dàgbà nínú ọgbọ́n ìmọ̀ àtòye bàbá àdúpẹ́ o. Òní ọjọ́ kìíní nínú oṣù kẹwàá ń ló pọ́dún mẹ́wàá tàbí ọmọ ọ̀hún sáyé. Olódùmarè ìwọ gangan lọ́pẹ́ yẹ. Ìyá Joy OK Boutique lọ́jà Bísí Ládó Èkìtì ń dúpẹ́ fọba tó bá wù ọ́ dàgbà. Olúwanifẹ́mi Precious Joy ọdún mẹ́wàá rèé tàbí ọ̀sáyé ní gbogbo ẹbí ará àtọ̀rẹ́ ṣe ń bá ọ dúpẹ́ lọ́wọ́ Olúwa ọba tí ò jẹ́ kó o kú ní kékeré. Wọ́n ló ti ṣe yìí lọ́lá bàbá mímọ́ kó o tún bá wọn ṣe ẹ̀mí ìsìn lọ́lá yárọ́bì lókè. Precious Joy ìran alágẹmọ kì í bá wọn kúkú ọ̀wọ̀ọ̀wọ̀ ọba òkè òní fi ọ̀pọ̀ àwọn òbí lẹ́kún òní sọnù òní ṣàìsàn òní sọnù àìsàn tí ògbóògùn òsì ní wọlé sí Ọlákínyẹmí ara. Ìran ọ̀gẹ̀dẹ̀ kì í bá wọn gbọ́dọ̀ bóyá gan. Precious Joy Olúwanifẹ́mi gbogbo rere tẹ́gbẹ́ bá ń ṣe láyé kò ní nira fún ọ. Àrídùnnú ọmọ ni ọ́ ọmọ aráyé ò ní tú ọ dá. Bó lẹ́ni tó torí rẹ̀ jáwé tàbí wàgbò bẹ́bọ̀ lọ́gànjọ́ òru ó di dandan kó forí ara rẹ̀ gbé. Ẹ̀yin lójú Olódùmarè ni ọ́ kíní kankan ò ní ọ́ ṣe. Olúwafẹ́yì Ṣayọ̀ ọmọ ṣe é bí wúrà rẹ tí ò ní wọ mi ńlọ pé ọ̀gẹ́fìlà Ayọ̀dèjì ọ̀jọ̀gbọ́n akọrin kéwì pèdè bí ẹni jẹ̀kọ́ yangan sórí aago. Mr. Ìlérí Àṣẹ ó ní Olúwanifẹ́mi Precious Joy ó ṣe bẹ́ẹ̀ pọ́mọ ọdún mẹ́wàá lókè èèpẹ̀ lónìí ọjọ́ kìíní nínú oṣù kẹwàá ọjọ́ tó lámì tó lágbẹ̀rẹ̀. Ó ní kí n bó òforin àtewì tó níláárí kí ọ kú oríire. Ó ní ọ̀rẹ́ òun ni ọ́ àrídùnnú òun ni ọ́ ẹnìkejì òun ni ọ́. Ó ní bó ti ń dàgbà lọ́jọ́ nínú ọgbọ́n nínú ìmọ̀ nínú òye àti nínú ara kó o máa rántí irú ìfẹ́ tóun ìyá rẹ̀ ní sí ọ kó o sì tún máa rántí irúfẹ́ ọmọ ẹni tó ń ṣe kó o gbìyànjú láti tayọ kó o jólú ọmọ. Ó lóun ò fọwọ́ yẹpẹrẹ mọ́jọ́ bí rẹ ọmọ òun kọ́ba adẹ́dà ó ràn ọ́ lọ́wọ́ láti débi gíga. Olúwanifẹ́mi Precious Joy ọmọ Akínọlá Samuel lòtò ọmọ wọn lérìn jiyàn Èkìtì ọmọ erin jòkètèrè nájà ọmọ erin ṣubú àṣà yoyo ọ̀pẹ̀pẹ̀ ilé ti erin ọ̀dà kọ̀ọ̀kan líbẹ̀ náà mọ́yá rorírì àádọ́ bíbọ́ akèrègbè ọmú rorírì àdì kìrìkìrì ọ̀nídé ti erin ké mọ́ odò òkèlè erin ṣàn ìsí òní tí òní tẹ́ òní kàbùkù òní bá wọn tẹṣu àgbà mọ́lẹ̀. Olúwanifẹ́mi Precious Joy ọmọ Akínọlá àṣeyìí ṣàmọ́dún o. Happy birthday to you Olúwanifẹ́mi. Many happy returns, congratulations. Ọmọ Akínọlá kẹ́mi ó ṣe púpọ̀ o. Many happy returns, congratulations. Ọmọ Fìyíṣayọ̀ kó bá wọn pẹ́ láyé o. Many happy returns, congratulations. Ìgbà ọdún kan ní ọlọ́jọ́ ìbí tiwa. Many happy returns, congratulations.